I'm calling someone else. Ringing. Ẹni gbọ́lá Ọ̀ṣun rí ó yẹ kó o ti mọ̀ wípé èmi ni. Jù wọ́n sóhun gbọ́rọ̀ ẹnu mi dáadáa Ọ̀ṣun rí ọmọ onílẹ̀ òbí. Ẹni gbọ́lá Ọ̀ṣun rí ọmọ onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ewẹ́lẹ́ Ìjẹ̀ṣà wọ́dù wá pa ànàdá. Lẹ́mọ lóbì kan wọ́wọ́ ti wọ́n. Jù wọ́n lẹ ọmọ lóbì kan wọ̀wọ̀ ti wọ̀. Obì tó bá fẹ́ tẹ ni a mú wọ sápò ẹni. Èyí tí ó bá fẹ́ tẹ ni a mọ̀ wọ sápò òwe mẹ́rọ̀kọ tẹ́ni gbọ́lá ọmọ agbódóporo ní mo yẹ déédé ẹ lóbi irọ́ lókìtì ẹ̀fọn. Ilé ọmọ wa ọmọ òbòkun Ìjẹ̀ṣà wọ́dù wá pa ànàdá ọmọ aródó dẹgúnyànjẹ lóní ìròdè ń o yèyé ọlọ́mọ olùjẹ̀ṣà lóní ìròdè ń ọmọ ní ìró èmi aró màró dandan tẹ́ni gbọ́lá mọ̀ ní ìró èmi aró máa ró dandan Ìjẹ̀ṣà Ọ̀ṣun rí onílẹ̀ òbí ọmọ wa ọmọ òbòkun ilé ọmọ olóbì kan àájá sowó olóbì kan àájá sọ̀rọ̀ bí mo já kan ẹgbàá kan bí mo já méjì ẹgbàá méjì bí mo já mẹ́ta ẹgbàá mẹ́ta bí mo já mẹ́rin ẹgbàá mẹ́rin bí mo já márùn ẹgbàá márùn ní lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ ẹni já mẹ́wàá ẹ̀ lórúkọ owó lọ́dọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀ṣà dúdú lẹ̀ gbọ́ pupa làbúrò ó dá mi lójú. Ilé ọmọ agúnyán pupa fàlejò pupa gúnyán funfun fàlejò funfun ojú ti yan ojú tó bẹ̀ nínú àwo èmi ò wá réèyàn tí ó jólóye tí ó dùn rán bàbá rẹ̀ Ìjẹ̀ṣà Ọ̀ṣun rè máa pé ọmọ wa òbòkun rémi Ìjẹ̀ṣà òbòkun rémi o ọmọ wa kì í mú kọ́ yangan ìran Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jẹ́ bàbá bí yan bá lè bí èkùrọ́ ẹ bá mi rò fún Ìjẹ̀ṣà jẹ́. Ìjẹ̀ṣà ò fẹ́ràn ọkà bí iyán ọmọ wa òbòkun rémi o má bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ èmi á bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ kárí ọ̀ràn ọmọ wa o kárí ọ̀ràn o má bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ Ìjẹ̀ṣà Ọ̀ṣun náà bí mo bá nílé bàbá rẹ gbogbo ẹ̀ ló yé mi dáadáa ogun torí kan ojú ogun jáwúsá ogun torí òròjà Ìbàdàn ogun wa torí obì yóò jòsùn rélé ọmọ olóbì ìṣèje Ọ̀ṣun rẹ̀ mọ́ lóbì ìṣẹ̀fà Ọ̀ṣun rẹ̀ yẹ ọmọ lóbì ìṣẹ̀ndínlógún ogun tó jáwúsá ó kó wọn nìkan ń lọ ogun tó jà wọn Ìbàdàn ó kóró Ìbàdàn lọ ogun tó wájú Ọ̀ṣun rẹ̀ lé ọmọ lóbì ìṣèje kò wá lóbì ilé bàbá ẹ̀yìn kó lọ tẹ́ni gbọ́lá ọmọ agbódóporo nímòye Ìjẹ̀ṣà wọ́dù wá pa ànàdá máa gbé lónìí irọ́ ogun àlùdò lónìí irọ́ òde ń wo yèyé ọlọ́mọ olùjẹ̀ṣà lóní ìròdè ọmọ ní ìró èmi aró máa ró dandan mi ò wá ní kàgbàjẹsà kí n mọ̀mọ́ gbòbí tó gbójú káká lé tẹ́ni gbọ́lá torí bí mo fẹ́ jòbí tó gbó bí mo fẹ́ jòbí tó gbó Ìjẹ̀ṣà ni wọ́n fi ṣọ̀rẹ́ o bí mo fẹ́ jòbí tó gbó tẹ́ni gbọ́lá Ọ̀ṣun ló yẹ kó o ti mọ̀ pé mi ni Àṣàkẹ́ Ògbìn gbajúmọ̀ ọmọ Òkè Ìbàdàn ẹ̀ka sọ̀sà. Thank you very much. You Thank you very much. you welcome. All right, you welcome. More appreciate. You Thank welcome. you. Thank you. You welcome. You You welcome, sir. You May God welcome. bless you. Amen. You're going far. You're going higher. Amen. I'll All right. take your number now. All right. Ó dàbọ̀, sir. I'll put it there. No problem, sir.